bàbá Mufti wọ́n tẹríba fọ́bà wọn ò dá nǹkan mọ́ lọ́hùn. wọ́n gbà fún Muhammadu ogun ẹ̀nà gbé dání. bẹ́ẹ̀ náà mẹ́ni tó ti nù fi wọ́n mọ̀nà láyé ń bí. bàbá Mufti òkú ayé tó bá débẹ̀ adàlàyé àwúlò. aráyé sálà ń ròyìn àwọn òwò ayé mọ́yà. ọ̀sán ni wọ́n fi yánmọ̀nà àkọ́mọ́ ní kéwú. Mufti náfìlà lóru ṣẹ́mọ̀ pàdúrà àná gbójúlé. wọ́n ní kúrìyà ní tó ga jù àtòjẹ tún tó ta o Àjàdí èrè ń jẹ́ ní tó gbà yìí lè ní àtọ́lá wa mọ́. bàbá Mọ́mú Gàmbàrí ọláwọ̀ ló tọ́lá Kùránì. kò sí ọlọ́run tí ó lè pín ní. tó dá wọn ó ní mímọ́. wọ́n lè ní wọ́n máa lọ́la iṣẹ́ ìdánwò dání. bàbá Mufti ànàná ń kọ́lẹ̀ ló ní mímọ́. ọ̀lẹ làwọn tó ń kéwú. ojú kìíní nítẹ̀gàn náà fi ń wò ní mímọ́. ló fi jó wọn ayé pàtì àlòkù ni wọ́n ń kó wá. sílé àfà onímọ̀ tó bọ́ lọ ń dúró déédéé. àlòkù aṣọ mọ́fìlà àjẹkù ìyàn lásán. bàbá tí ó sọ bẹ́ẹ̀ níbi gbẹ̀ ká tó sọ̀rọ̀ kí ló ń jẹ́ bẹ́ẹ̀. alẹ́ nìkan lọ má bìrùn kálùfà fi ṣáyà. torí ta ló máa mọ́mọ́ ẹ̀ lélẹ́ òní kéwú. ọlọ́run àmúwánà mísíkìnù bíláì. lẹ́ni ọba ti gbogbo fẹ̀yìn oníkéwú. kéwú dọ̀wọ́ kéwú dọ̀là àdúpẹ́. ọláwọ̀ ló tọ́lá Kùránì. kò sí ọlọ́run tí ó lè pín ní. bàbá Mufti tó dẹ̀yìn yóò ní mímọ́. wọ́n lè ní wọ́n máa lọ́la iṣẹ́ ìdánwò dání. ada salami Mufti liamani. inna nuhayyikum bitihani. miskinu billahi mudhiqadimi. bashakumullahu bilmani. baba bidarikum tasikunul ulumu. walifadilu fikum fawqal anani. la gariwa an qadini litalimali. la gariwa an qadini litalimali. min khidmati dini filikiyani. fakhassakum amiru ilari. bikulli fadlin gawtha zamani. ilali ula ilali ula dauman ya habibi. ilali amami sheikh al-amani. ya maulana ya maulana ya maulana Mufti ilahi ya maulana الشيخ سليمان يا مولانا. مفتي الدياري. يا مولانا يا مولانا يا مولانا مفتي إلهي يا مولانا. الشيخ سليمان يا مولانا. هذا السلام مفوتي اليماني. إنا نحييكم بامتحاني. مسكين بالله مذ قديم. مسكين بالله مذ قديم. بشركم الله بالمعاني. بداركم تسكن العلوم. والفضل فيكم فوق العنان.
lágàrí wà án kọ́dí ní lítàlí màálí bíkúlì fábílì gáwùtà zamani fàkàsọkún àmírù Ìlọrin bíkúlì fábílì gáwùtà zamani ìlàlẹ́ òlà dáwọ́mà yá habibi ìlàlẹ́ àmàmì sheikh al-amani yá maulana yá maulana yá maulana Mufti Ìlọrin yá maulana àṣekù Suleiman yá maulana. Mufti Suleiman ya maulana ya maulana ya maulana àṣekù Suleiman ya maulana. Awiye Emmanuel Emmanuel. Suleiman wa innahu bismillahir rahmanir rahim. Agbowo kona nisin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم